ẹ̀yin ọmọ Èsì ẹ o ẹ sì jẹ́ àwájọdẹlẹ̀ àwọn bàbá ẹ̀yin ọmọ ẹlẹ́sìn ẹ àjọbọ ìtì àjàdó ọmọ àpáṣà ọmọ eléré àjọbọ ọmọ àgbọ̀nmi ìrègùn o alátàrí bàbá nípọnmi lọ́dún Èsì ẹ olórí pẹ̀lẹ́bẹ̀ nímùmílẹ̀ àwọn bàbá ẹ̀yin ọ̀rọ̀ gbẹ́nu ọmọ ojóra bíi ti ọ̀gẹ̀dẹ̀ ọmọ ọlá ọmọ oyè ọmọ àtàpín onípìnra àpín ọmọ àtọmọ ọlọ́mọ gbọ́tọ̀ ọmọ tiwọn ìsàlẹ̀ Èsì ẹlẹ́dẹ̀gbẹ́ ṣẹ̀ṣọ́ o níbi pẹ́pẹ́yẹ gbé lọ agogo dẹ ọmọ ara lẹ́jọ́ gbé wọlé náà ìwọ́jì iná o ìwọ́jì náà lẹ́jọ́ dìde òjò ṣàràṣàrà tí jì sáré lójú àbọ̀ ọmọ pé ọmọ aṣòro di ìtẹ̀mọ́ ni wọ́n pò kí láwọn bàbá ẹ̀yìn.